ẹ pẹ́ bàbá o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ọjọ́ mẹ́ta ni. Bàbá ọdẹ, orúkọ yín ti jẹ́ Ògúnbáyọ̀. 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 Orúkọ Ògún lẹ̀ ń jẹ́ ọdẹ níyìn nù o. Ọdẹ ni. Bàbá, ṣé ẹ ti pakúnnú gbá rí? Agbára lọ́wọ́. Ǹjọ́ tẹ́ ẹ pakúnnú gbá ó yá, ẹ rán mi létí. Bó ló ti ṣẹlẹ̀? Yóò ṣẹlẹ̀. Àdẹ̀gbẹ́dẹ̀gbẹ́ àárí nǹkan kan. La bá jókòó lábẹ́ igi báyìí. Ní àwọn ará méjì ní wọ́n tẹ̀léra wọn tí wọ́n sì wó ara wọn báyìí lọ. Wọn mọ̀ pé èèyàn ń bẹ nílẹ̀. Àwọn Ògún ọmọ ìṣẹ́gun. Bí náà ṣe ké náà ni ọ̀kan lulẹ̀ ní ọmọ ọ̀kan họ. Àwọn ọ̀dọ́ mọ̀ pé ìgbà tí mo níbẹ̀ tí mo bá bẹ́ran ńlẹ̀. Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ tó bí ọmọ ọdún mélòó nígbà náà? Nígbà náà, ilé sọ ó ti pẹ́ díẹ̀. Ó lè tó nǹkan bí 60 ọdún gbà. 60 ọdún? Ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí? Tẹ́nìsì. Ilé sọ iye ọdún ṣùgbọ́n àwa gbọ́njú mọ́ Ládìgbòlù. Ẹ gbọ́njú? Agbọ́njú bá Ládìgbòlù. Bẹ́ẹ̀ni. Nígbà àbúrò bàbá mi lọ́yà bá láàfin, àwa máa lọ ọbẹ̀ ló já mọ̀. Àwa gbọ́njú mọ́ Ládìgbòlù. Ẹ bá wá wò ẹ wà tó ọmọ ọdún mélòó báyìí? Ìmọ̀ye tó le tó. Ìmọ̀ye tó le tó. Nígbà àkọọ́lẹ̀. Lẹ́yìn ìgbà Ládìgbòlù kú tán, Adéranjẹ. Nígbà Adéran kú ńbẹ̀, bàbá Òkè Àkó jẹ. Wọ́n ń jẹ jẹ́ Aláàfin nù. Jẹ Aláàfin. Ẹ̀yìn ìgbà náà Lámídì tó jẹ yìí jẹ. Ó ṣí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó tó wá kan Ayọ̀adé. Tó kan Ayọ̀adé. Ọjọ́ ṣe díẹ̀. Bàbá, wọ́n ń pẹ ẹran kan lẹ́lẹ́nu funfun. Màsíánù. Màsíánù. Ẹ parí. Èmi ò parí. Báwọn àwọn ọ̀gá wa parí. Ẹjọ́ lọ ọ̀gbẹ́ni. Bẹ́ẹ̀ni. Agbọ́n a máa bẹ létí rẹ̀. Táà bá ń rí ikùn àgbọ̀dọ̀ má fi rèédú pa gbogbo ẹ̀kẹ́ àwa tá a bá kọlà. Kí ló dé? Téèyàn bá ṣe bẹ́ẹ̀ tó bá rí lẹ́ẹ̀kẹ́ yàn rí yòókù. Yóò mú olúwẹ̀ lọ. Ẹ́ẹ̀rí láǹ tí ó hàn lára lẹ́ẹ̀kẹ́ ẹran. Bàbá ẹran ìjà wo lẹ parí? Èmi ò pẹran ìjà rí o. Bí wọ́n là yan àwọn ìrírí yín lóko ọdẹ. Lóko ọdẹ. Àwọn nǹkan tójú yín rí gbàtẹ́ ń ṣọdẹ lójú méjèèjì. A lè kà á tán. Á kà díẹ̀ náà ni. Ọdẹ tí ń bá ń dẹ̀gbẹ́ alẹ́ mélòó ni ó sọ ń bẹ̀. Ó yá. Ìran ọba mi rán yín létí. Níjọ́ kan tí a dẹ náà lọ. Igi tá à ń wí igi fúfú ni wọ́n máa ń pè. Í máa sin èkùrù. Í máa sin èkùrù. Í máa sin èkùrù. Tá a bá dẹ náà lọ báyìí, tá a bá rí ẹ rí tí ó yọlẹ̀ tí ó máa jẹnu kẹ́wkẹ́wkẹ́w. Tẹ bá yìnbọn sí pàà. Ní bá ń ké lọ tẹ bá ti lédi igi. Ó di yáwó. Àárín rí mọ́. Ìgbọ́njọ́ tọ́lọ́run ó mú àwọn ìbọn màmá gbé lọ tẹ́lẹ̀, màá gbé bárẹ́ẹ̀dì lọ. Yóò di ijọ́ kẹta. Mo ti rí lọ́ọ̀kan báyìí mo là lọ. Nígbà náà ké kò lè dìde mọ́. Ṣùgbọ́n nígbà tí yín dábàá, ẹsẹ̀ mi wọlẹ̀ dábàá. Ẹ̀yin náà ti pẹran ẹlẹ́ran. Ojú ọjọ́ méje wò lè dìde o. Ṣùgbọ́n Ọlọ́run pé àárín bá bẹ̀ lọ. Ìrírí yín kan nù. Ìrírí mi kan nù. Ìrírí yín mi ńkọ́? Ìrírí mi kan. Mo dẹ náà lọ bá náà. Mo wá rè mú gbẹ̀dẹ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ní wá ń dẹ bá àdó wa. A jẹ́ àsìkò gba afẹ́rẹ́. Páwọn ẹja ò ní gbénú láfẹ́rẹ́. Mo ti débi bú báyìí àtẹ́rẹ́ bẹ́ẹ̀ mo bá àwọn ẹja tí wọ́n sùn lẹ̀. Mo bá pa àwọn ẹja. Mo pa 7. Mo ti pa tán báyìí. Mo kó inú àpò báyìí bẹ́ẹ̀ ni iná kú. Kí ló dé? Iná kú. Iná kú. Kí ló dé? Iná bá káńbẹ́ẹ̀lì kú.
ó ṣe fẹ̀ẹ́ bẹ́ẹ̀ ló kú. Kí n ra wá bá sọ̀nà kalẹ̀, mo bá kiná. Nígbà mo kiná tán, kí n pé n ó gbé iná karí báyìí. Túbú ń bẹ lórí àpáta báyìí sálẹ̀ báyìí. Náà ni mo gbọ́ nǹkan tó ré ludo wìí. Kí ni eléyìí ń bẹ̀? Mo gbápò kalẹ̀, mo gbápò àdá mi, mo bá kọrí bẹ̀. Mo wo gbogbo ẹ̀, n ò rí nǹkan kan. Pẹ́ẹ̀pẹ́ n ò rí nǹkan kan. Mo pẹ́ mo tó bí wákàtí kan ńbẹ̀, mo bá kúrò ńbẹ̀. Mo tún kúrò ńbẹ̀, mo tún fẹ́ mókè gùn báyìí, bẹ́ẹ̀ ló tún ré ludo wìí. Kíní yìí mú mi ṣe ni. Mo wá gbápò, mo gbé àpò jùúlẹ̀, mo ti fa bárẹ́ẹ̀dì tẹ́. Bóyá n ó rí. Mo dúró, n ò rí. Mo bá tún sẹ́rí. Mo tún fẹ́ n ó mú bèbè ìbùn sí ọ̀nà akéde báyìí. Bẹ́ẹ̀ ló tún ré ludo lẹ́lẹ́ẹ̀kẹta. Mi ò ní padà mọ́. N bá wá dẹ̀gbẹ́ lọ títí lọ bí irú àárín àwọn Owódé, irú Aṣípa. Nígbà tí ń bà tún rí báyìí, bá tún gbéná wo báyìí, odò ni yóò tún bára rẹ̀. Lẹ́sìn odò. Lẹ́sìn odò tí kéde kan ti ń ré lu mi. Ó di nǹkan báyìí. Gbogbo nǹkan tí wọ́n kọ́ wa la bá kọwọ́ bọ̀ la bá ń pè. Nígbà mo pè tó ṣe. Àpáta kan ń bẹ lókè odò báyìí, mo bá lọ bá rè sùn. Gbé jàkàlẹ̀. Nígbà àkókò àkọ́kọ́ kọ́ ni mo dìde. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé nǹkan kan ó ṣe mí o. Lọ́lá àwọn abatẹn bíà. Ṣùgbọ́n tí n bá rí njọ́ náà ni, tí òun ní ó pa mí ni bí èmi ní ń pa ni. Ọkàn èmi náà ti di. Ṣùgbọ́n kí ni ẹ gbẹ́kẹ̀lé? Kí lẹ gbẹ́kẹ̀lé? A gbẹ́kẹ̀lé. Tẹ́ ẹ fi sùn láyé ẹ̀gbẹ́ odò. A gbẹ́kẹ̀lé Ọlọ́run náà ni. Ní tí ń ré ludo ẹ̀ rí. N ò rí o. Ẹ wá rí ẹ mọ̀nàmọ́ ẹ wá sùn. Nítòsí odò tí nǹkan ti ń ré lu mi tẹ́ ẹ rí. Kí ni a mú mi? Òun náà ò lè tọ̀ wá. Ẹni tó dẹ̀ gbé alẹ́ náà ò ní mo ní ó múra. Gbogbo àpò ọdẹ yín ti kún. Ńbẹ̀. Bàbá kí ni ìrírí yín mi? Dáadáa ńbẹ̀ gbogbo ńbẹ̀. Dáadáa wà nínú àpò yín. Gbogbo ẹ̀ náà wà ńbẹ̀. Àtàpòdápò la ètò àti bá àtàpò ọdẹ. Èyí ti pa ìtàpò ọdẹ. Àtàpòdápò la ètò. Ìrírí yín mi. Ìrírí mi ní ojú pé àwọn nǹkan tí kéékèèké náà níjọ́ kan àbámẹ́jọ la dẹ̀gbẹ́. Àbámẹ́jọ. Ìgbẹ́ látàárọ̀ báyìí. Èrò rẹpẹtẹ nù. Àwa lọ gbẹ́. Ṣé di bí aago 4 nǹkan kankan. Ìbọn sì ró. Àwọn èèyàn sì yìnbọn. Wọ́n ti ẹ̀ pa ọ̀yà bí nígbà tá a dé sàlù wọ́n pa ọ̀yà bí 40. Àwa ń wo ibi láti pínran Abatáyé lọ́ọ̀kan báyìí. Àwọn Fúlàní kan wà ń bọ̀ láti Kétu báyìí. Bá ń pé èkùlù ní ń bọ̀ pàdé àwọn èèyàn tó pọ̀. Bá ń kọjá lọ. Mo ní láìsí ọmọ ilé wọ́n ti ń pè òkè ọlọ́lá là ń pè láìsí. Mo ní já dúró ní ìmọ̀lẹ́ ẹran ń bọ̀ àyè. Ibi tá a ti ń bọ̀ ẹran ń bọ̀. Aré ni àwàdà ni àwọn èèyàn ti ń gòkè. Ó pé èèyàn díẹ̀ lódò báyìí. Wọ́n bá ń pe ẹran dé lẹ́yìn. Kò sẹ́nì kankan máa wà rí méjì náà. Ṣé ẹ rí ń bọ̀ báyìí ẹran orí aré sì rè mí lọ́rùn. Ó gbé báyìí ni mo gbé ìbọn bá pàṣánà. Ó pàṣánà. Ó pàṣánà báyìí mo tún fi ké wájú báyìí àfi kà. Ìbọn bá ró. Ó bá dá lẹ́sẹ̀ méjèèjì. Náà ni pé béèyàn bá kọ́ ìgbẹ́ ló yẹ kéèyàn kọ́. Tí n bá káwọ́ kò ṣe mọ̀ pé ìbọn ó ru lẹ́lẹ̀. Mo ṣáà wá ń gbàlejò ni. Àwọn tí wọ́n fi ń ṣègbé tí wọ́n wà ń bá mi. Àgbàtà ní kíní ní. Mi ò bá wọn dábàá mọ̀ pé màá mi ọjọ́ náà. Bàbá ọdẹ. Níjọ́ tẹ́ ti ń dẹ̀gbẹ́. Ìgbẹ́ wo lẹ lọ tó inú yẹn dùn jù? Inú yẹn dùn jù. Inú mi dùn.
bẹ́ẹ̀ni. níjọ́ mo pa kúnnúgbà náà nínú mi dùn níjọ́ náà nínú mi dùn inú mi dùn o ìjọ tẹ́ ẹ pa kúnnúgbà ẹ parí náà parí ṣé ìṣẹ́yọ kan tẹ́ ẹ pa náà nù. ẹyọ kan a lè sọ kì í ṣe ẹyọ kan ṣùgbọ́n èyí tí mo pa tínú mi dùn níjọ́ náà nù. níbo lẹ ti pa kúnnúgbà kejì. ọ̀kan ṣe kúnnúgbà kejì ìgbé àjùn àlá lọ. àjùn bó lẹ ṣe pa. àjùn òkè à ń popo yìí ìyá lọ mo tún pa kejì kúnnúgbà àwọn tí wọ́n dẹ náà alẹ́ tẹ́lẹ̀ wọ́n ti sá lọ́gbẹ́ àwọn alájà wà hù ajá mú ajá ò lè dá dúró yìnbọn mẹ́rin mo yìnbọn sí ẹran bá lulẹ̀ àjùn kékeré ògún níbẹ̀ láǹpọ̀pọ̀ tí máa dẹ̀gbẹ́ ńgbà náà gbẹ́ tí mo gbé pa kejì wọn. bàbá níjọ́ tẹ́ ẹ ti ń dẹ̀gbẹ́ ìgbẹ́ wo lẹ lè gbàgbé láéláé. tá a lè gbàgbé. tó yẹ pé kò síbi tẹ́ ẹ lè wà tẹ́ ẹ bá rántí oko ọdẹ tẹ́ ẹ bá gbórí òkè báyìí ẹ tún rántí ijọ́ náà. ìgbé àjùn náà là mo lè gbàgbé ìgbé àjùn kékeré ògún tí ń dẹ̀gbẹ́ láǹpọ̀pọ̀. kí ló tún ṣẹlẹ̀ ńbẹ̀. yóò ṣẹlẹ̀ nígbà tí a lọ gbẹ́ èmi èé sì jẹ èmi èé gbé akítì tí ń bá pa àwọn èèyàn gbé kódà ní sọ fún yín pé mi mo pa akítì mo lè mọ sákítì kan ga akítì mi ajá nílé bọ̀ nígbò wá rí mi ló bá gungi ló bá yìnbọn sí ló bá bọ́lẹ̀ ló bá lulẹ̀ gba alájádé bóò ní kínníkínní ẹran rẹ nù ńlẹ̀ ajá rí o lè mú mo kú òǹbẹ̀ tán àṣé ọlọ́run fi sínà fún mi ǹlẹ́ bá àwọn tí àwọn ọdẹ mọ́ tí wọ́n ti lọ wájú àwọn ti lọ wá ń tẹ̀lé àwọn alájà nígbà wọn wo ibi ìgò àràbà báyìí mo sì rí ìgalà tó tọ́nà rò mọ́ ẹni báyìí àwọn èèyàn ń kọjá lọ wájú wọn ò rí bí mo sì kára dúró nù wọ́n yìí máa ṣe mọ́pá méjì mọ́pá ń jọ náà. gàlà méjì mọ́pá ń jọ náà. tẹ́ ẹ lo egbòogi ńjọ́ náà ni. oògùn oògùn bá ní kẹ́yàn kò sí wàhálà oògùn bá ní kẹ́yàn ni. bàbá ọdẹ wo lẹ lọ tínú yín bàjẹ́ bọ̀. tó bàjẹ́ bọ̀ níjọ́ náà níjọ́ tínú bàjẹ́ pọ̀ ń bẹ̀ adẹ̀gbẹ́ lọ bí ọdẹ ni àwọn alájà lọ àwa ń lo orí ẹ̀gùn ní àárọ̀ báyìí àwa márùn àsẹ́yìn àwọn tí wọ́n dẹná wọ́n ti sá onígbó lọ́gbẹ́. èwo ni onígbó. kẹ̀nẹ́ún. ẹni tó ṣáájú báyìí bí ara ṣe mú ogun ni ló ti fìdí ẹ̀ jókòó kalẹ̀ báyìí ẹ̀rín fa wọn ńlá lórí báyìí ń sì ń ka egun kò lè yanu pé ọ̀fọ̀ báyìí nǹkan bẹ láàárọ̀ náà ṣùgbọ́n wọ́n fẹsẹ̀ kọ́ nílé kó tó ṣe àwọn ọdẹ bá pé jùúlẹ̀ ó sì jùúlẹ̀ ń lọ àwọn ọdẹ wọn ní dúró ó sì dúró bá yìnbọn sí wọn pa àtọkùnrin tẹ̀hún àti ẹran apẹ́ láti padà lébà mo kí mo wá tọ́jú rẹ̀. ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ bàbá ẹ ní ó ti fara kọ́ nǹkan lé. bẹ́ẹ̀ni. irú kí ló fara kọ́. ẹlò abẹ́bá fẹ́ bí bọ̀dá rẹ̀ tàbí fẹ́ bí ilé kan ara rẹ̀ tí ò jẹ́wọ́ ni wọ́n bá ń ṣépè ni wọ́n ṣépè ògún. tí ó sì jẹ́wọ́. bí ó sì jẹ́wọ́ bí nǹkan ṣe wà nù. ayin bàbá ọdẹ jọ̀hún ẹ fi wéètì sìn èwo lọ́sàn. a lè fọjẹ ọdẹ jọ̀hún wéètì sìn. kí ládé. àwọn ọdẹ jọ̀hún kódà obìnrin ọ̀rẹ́ wọn ò ní dúró tì. wọn ò ní dúró tì. dúró tì báwo. bí wọ́n bá lọ dìbò pé wọ́n jọ lọ́rọ̀ àwọn ọdẹ ẹ̀sìn wọn fẹ́ bí ara wọn àwọn ọdẹ ẹ̀sìn gbébọn.
ìbọn wọ́n ń gbé ọdẹ ẹjọ́ àwọn ègbébọn wọ́n ń jí gbé. wọ́n ń jí gbé àwọn ọdẹ ìsìn tí wọ́n bá bẹ́ràn lórí ìtàkùté wọ́n ń gbé tó ń ti tàkùté ọdẹ ẹjọ́ àwọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ bá bẹ́ràn lórí ìtàkùté á pa jẹ̀lé lórí á pa á fi bì í bẹ́ẹ̀ náà kó ti dàrú. Ó ti dàrú. ti dàrú. àwọn bàbá wa náà wọ́n kú jókòó. Kí la wàá ṣe sí bàbá? kí la ṣe sí àárín nǹkan kan ṣe sí èèyàn ti pọ̀ ní bẹ́ẹ̀ báyìí ti pọ̀ oríṣiríṣi nǹkan la máa rí. Bàbá ọdẹ gẹ́gẹ́ bí àgbàlagbà ọdẹ ṣé ìgbà tẹ́ ń pa àwọn ẹran jọ náà ẹ̀yin náà máa tà? àmọ́ ta kò lówó lórí ni. nígbà tálùṣẹ̀kẹ̀rẹ̀ fi ń bẹ lálùṣẹ̀kẹ̀rẹ̀ èló lẹ́tú àpò kan àbọ̀ lẹ́tú nígbà náà. ẹ máa ń ta odidi ẹtu. ṣé ẹ máa ń ta òkété náà nígbà náà? àìtó kété. ehoro ńkọ́? ehoro àwọn gbogbo làwọn ò tiẹ̀ gbé pa ehoro ńgbà táwọn wọn èyí tẹ ehoro ńgbà. àti pé àwọn ọ̀gá tiwa kódà àwọn ò ní yìnbọn sí gàlà. kí la dé? ìbọn jẹ tán náà ni náà bá ń lo ọgbẹ àlùbá lórúkọ ọgbẹ onírẹbà wọn ẹnìkan ní òrù. wọn bá tàgàlà ìbọn jẹ tán. ìbọn jẹ tán. yóò jẹ tán o. bàbá ta ló fi yín sídìí iṣẹ́ ọdẹ bó o lẹ ṣe dédìí iṣẹ́ ọdẹ? iṣẹ́ ọdẹ bàbá mi gangan ọdẹ ni Ògúnọlé ni bàbá mi. Ògúnọlé ni bàbá yín. aṣọdẹ ṣègbàgbọ́ ní ọmọdé ìfìdí. Ògúnọlé aṣọdẹ ṣègbàgbọ́. ìgbà tí wọ́n gbébọn lé yín lọ́wọ́ ṣé di Ògún wọn ti gbébọn lé yín lọ? ìdí Ògún ni ìdí Ògún sì kọ́ wọ́n máa kọ́ wa oríṣiríṣi nǹkan wọ́n máa kọ́ ọdẹ tí wọ́n bá kọ́ ọ̀gbẹ́ wọ́n pé gbogbo ẹran tó bá bẹ lórí kùkùté báyìí bá rí báyìí ẹ gbọ́dọ̀ tá. wọ́n pé ẹ gbọ́dọ̀ tá. ní ìsìn kò sẹ́ni ọdẹ èèyàn tó kọ́ gbé òtó nǹkan mọ́ àwọn ọmọ orówó mo rà bán lọ́pọ̀. mo lówó mo rà bán ló kù. àwọn lọ́pọ̀. àwọn bàbá ọjọ́ tẹ́ ẹ kọ́kọ́ yìnbọn pa iná bọ́ kí lẹ kọ́kọ́ pa? àparò ni mo kọ́ pa. àparò? ẹyẹ? ẹyẹ. níbo lẹ á gbé lọ sí ẹ̀ta ni? káàkiri àtà ajé ni. àparò? nígbà ìgbà àparò délé ẹ bá dùnú bàbá yín pàdé? a ní inú oko la tiẹ̀ wá inú oko la wà wọ́n gbé bàn nú àṣírí báyìí ìgbára àparò tí ń jẹ yangan ń tà yangan wọn ẹnìkan ò kọ́ mi bí mo ti gbé bàn tí mo ń yọ mo yìnbọn sí mo pa bàbá ní ẹ̀bọn tó yìn rí mo ṣe lọ dé ìgbà náà ní àwọn kọ́ mi lóríṣiríṣi. bẹ́ẹ̀ sì máa yìn. nígbà tẹ́ ẹ di ọdẹ tẹ́ ẹ ti ń lo oko tẹ́ ẹ ti ń ẹran ńlá wo lẹ kọ́kọ́ pa? gàlà mo kọ́ pa. ìgalà? ẹ ti ẹ bẹ̀rẹ̀ ń bi kéékèèké. bọ́lọ̀ lọ́tọ̀ náà Ògún náà ní ọ̀tá rírẹ̀ síyàn. gbó lẹ bẹ̀rẹ̀ sí dẹ iná? ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí dẹ iná? iná òru? ó ti pẹ́ o. ó ti pẹ́. níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ dẹ iná kí lẹ kọ́kọ́ pa? ehoro. ehoro. ehoro lẹ kọ́kọ́ pa? ehoro mélòó lẹ pa bọ̀? méjì náà mọ̀ mi ì sẹ́rí ẹ̀mọ̀ pé ojú lọ́wọ́ máa mú yàn lẹ́rí. ọlágbára o. ẹ fún àwọn ọdẹ nímọ̀ràn. irú ìmọ̀ràn wo? ìmọ̀ràn rú èwo? ìmọ̀ràn tó yẹ kágbàlagbà ó fún ọmọ èké náà ni. ìmọ̀ràn tá a lè fún ajú pé náà ni wọ́n máa dalẹ̀.
àwọn ọmọ ìsìn wo bìkítà gbogbo ara wọn wọ́n ń gbogbo ara wọn ní ìsìn wọ́n fẹ́ bí ara wọn kò lè dá gbogbo èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yóò máa fẹsẹ̀ kọ. yóò máa fẹsẹ̀ kọ́ ọ. ẹni bá ń yọ lẹ́ẹ̀dá wọn abẹ́nú ọmọ yọ sí. òun gánágáná ọmọ yọ sí. kò wá rí bá a mọ́ nìyí ẹlòmíì bóyá torí obìnrin rẹ̀ ní fi ń bọ́ sọ̀rọ̀ nìyí. kẹ́ ẹ má bàa fura. kó lè máa róbìnrin rẹ̀ fẹ́ bọ́ sọ̀rọ̀ ńlọ́pọ̀ nìyí. ọlágbára o. ọlágbára. bàbá ọdẹ àwọn tó ń gbọ́ yín lé àwọn tí ń gbọ́ yín lé wọ́n nílò kẹ́ ẹ fún wọn légbòogi tí ó jẹ́ bí àmúrelé fún wọn. egbòogi wo lẹ́mọ̀ tó dájú bẹ́ẹ̀ lè fún àwọn tí ń gbọ́ wa. egbòogi tó dájú ń bẹ. ọ̀yà. ṣùgbọ́n èèyàn ò ní mọ̀ pé oògùn ni. èèyàn ò ní mọ̀ lóògùn. ọ̀yà fún wa. ní oògùn tó dájú tí ò ṣeé fi ṣe. odidi atare kan. odidi atare kan. owó ẹyọ tí ò bá lójú. owó ẹyọ tí ò lójú. ẹ bá rà lọ́dọ̀ Lẹ́kùlẹ́jà ẹ bùn ní nǹkan. àbùn ẹ tẹ rà lọ́wọ́ ẹ. ẹ bùn ní nǹkan kó ṣàdúrà sí ní wàá ṣàdúrà sí ní wọ́n wàá jù. èyí ó jò méjèèjì papọ̀. ní wàá sìn gbẹ́rẹ́ rẹ̀. gbẹ́rẹ́ la fi sìn. ẹyọ méje lórí. ẹyọ méje lórí. wọn bá ságùn síyàn èèyàn ò ní kú pípà méje náà ni ó kù. méje méje lọ̀tá èèyàn tí ó kù. méje lọ̀tá èèyàn tí ó kù. méje péré. òye kù díẹ̀ náà ni. ẹyọ kan lẹ fún wa. ẹyọ kan náà ni. ẹ fún wa nǹkan sí. ọkú téèyàn bá èèyàn pa esin. eṣinṣin mélòó. esin méje. méje èèyàn pa esin méje. ìdí ọwọ́ tá a máa fi gbálẹ̀ méje èèyàn kà méje. èèyàn kà méje. èèyàn wá jò. èèyàn jò pọ̀ mọ́ esin méje. gbogbo oríkèé ara lẹ́sìn sí. gbogbo oríkèéríkèé ara èyí ò sìn sí. oògùn kẹ́ni. àṣẹ̀tà náà ni. àṣẹ̀tà náà ni. ẹ ṣé bàbá o a mọ̀ rí yín bá o ọkàn yín ò balẹ̀ o ẹ ní dààmú o ẹ ṣeun.